wọ́n máa nábì àdàmà ẹnu wa rúkìsà lọ́rùn nítorí ẹ̀dá tí ó ti jẹun kanu tí ó lè ju kọ́bọ̀ méjì lọ́wọ́ tó fẹ́ ra mọ́tò tó fẹ́ kọ́pẹ́ tẹ̀ sí alájà méjì lárẹpẹtẹ ìyẹn ló ń mú tàlíkà fìkanra wówó. ẹ gbọ́ owó téèyàn bá sẹ́ndì sí àkáǹtì pásítọ̀ tàbí àkáǹtì ìjọ ṣé owó Ọlọ́run ni àbí téèyàn? question yẹn mo fẹ́ ká jọ wò lẹ́nu. ṣé owó Ọlọ́run ni àbí téèyàn? tí wọ́n bá Ọlọ́run ò lè náwó. Ọlọ́run ò lè náwó. òkè tá a bá ná owó yẹn fún Ọlọ́run kọ́ orúkọ Ọlọ́run. orúkọ náà la fi ṣe ni ṣùgbọ́n ọmọ èèyàn náà ni ó ná. èèyàn ni ó ná. pẹ̀lú ògo Ọlọ́run. ẹ wá èyí ìrú mi lójú ntí ẹ wá nǹkan fìdílé ẹ dákun ẹ ṣí Facebook yín mo fẹ́ kẹ́ ẹ rí torí visual yẹn ó ní tí ó ní ṣe ó ní tó ní ṣe pẹ̀lú ìfáàrà tá a fẹ́ ṣe láàárọ̀ yìí visual yẹn ní tó ní ṣe ẹ lọ sórí Facebook Lágẹ̀lú FM 967 ẹ lọ sórí Facebook ṣé owó tá a bá fa sọ̀rọ̀ ta fi sí kíní eégún àti. tá ń gbọ́ pẹ̀lẹ́ sọ́lẹ̀ kì í ṣe èèyàn ló gbọ́ pẹ̀lẹ́ sọ́lẹ̀ ni ẹ ń gbọ́ pẹ̀lẹ́ sọ́lẹ̀ ló lówó owó fani ṣùgbọ́n. irọ́ ìfámọ̀ la fi bá sọ̀rọ̀. ṣé bóun ta ni ó tù ú tí fa ń sọ ṣé ifá fún rẹ ló ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni. ẹni sórí ó yá ẹ wá nǹkan fìdílé ẹ jẹ́ ká wo ìfáàrà tèmi ta ló wà lókè náà ṣeun ọ̀gá pátápátá ló wà ó yá mo fẹ́ káwọn èèyàn owó bó ṣe ń lọ ìfáàrà láàárọ̀ yìí ṣé owó Ọlọ́run lè yí ni àbówó èèyàn torí anyway ìgbà tá a bá padà dé a sọ̀rọ̀ lórí ẹ̀ ẹ já wo bó ṣe lọ. orin wo làbá kọ sí gbèdú ọ̀rọ̀ yìí báyìí àfi èròyà wá wò ó èyí náà jẹ́ ká jọjọ fojú àgbà wò ó ilé ìjọsìn kan ni wọ́n fẹ́ ṣe ìfilọ́lẹ̀ ilé ìjọsìn wọ́n sì pe èrò fún àpèjẹ náà ọmọ ilé ìjọsìn yìí ló pe ọ̀rẹ́ ẹ̀ kan pé kó náà wá bá wọn dá sí ìfilọ́lẹ̀ ilé ìjọsìn ọ̀hún ìgbà tó di ọjọ́ ayẹyẹ wọ́n ṣe é lọ ṣe bọ̀ ìgbà tó dé abala ìfilọ́lẹ̀ tí kálukú ti ń fún ilé ìjọsìn ní nǹkan arákùnrin tí ọ̀rẹ́ rẹ̀ pè òun náà pè wọ́n pé kí wọ́n mú àpò òṣùwọ̀n ilé ìjọsìn wá kó náà fi ohun tó ń lágbára sí i ṣùgbọ́n nínú ìgbìyànjú arákùnrin yìí 100,000 ló sọ pé òun fẹ́ fún ilé ìjọsìn o ṣùgbọ́n ó ṣèèṣì tẹ 1 million wọ́n bá ṣe ayẹyẹ títí tí oníkálukú sì gbalé ẹ̀ lọ ìgbà tí arákùnrin yìí délé rò pé òun fẹ́ ṣiṣẹ́ kan lórí àpò òṣùwọ̀n rẹ̀ lórí pé owó ti yọ ìgbà tí ó ṣe ìwádìí títí ó rí i pé ibi tó ti fẹ́ gbìyànjú láti send 100,000 1 million ló ń send ló bá gbéra ó pe ọ̀rẹ́ ẹ̀ ó bá gba ilé ìjọsìn lọ wọ́n sì pe alàgbà ilé ìjọsìn pé àwọn ṣèèṣì tẹ 1 million ní o 100,000 làwọn fẹ́ fún ilé ìjọsìn alàgbà bá sọ pé tó ẹ̀mí mímọ́ ló mọ̀ pé ó lágbára jù bẹ́ẹ̀ lọ tí ó fi tẹ 1 million pé kọ́bọ̀ tó ń dá padà kò sí ọ̀rọ̀ bá di fàǹfà arákùnrin ní dandan kí pásítọ̀ kó dá 900,000 tó fi lé padà sóhun pé 100,000 péré ńlọkàn yọ̀ǹda láti fún ilé ìjọsìn náà alàgbà ilé ìjọsìn náà sì yarí pé òun ò ní kọ́bọ̀ tó ń dá padà o pé ó lágbára 1 million kò fẹ́ fi sílẹ̀ lẹ́mí mímọ́ fi tì í láti fi 1 million sílé ìjọsìn náà ọ̀rọ̀ ìwádìí fàǹfà tó jẹ́ pé arákùnrin yìí ó gba àgọ́ ọlọ́pàá lọ láti lọ́ọ́ fi ẹjọ́ sùn wọ́n lórí ìrìn àjò tó rìn àwọn agbófinró sì gbìyànjú láti tẹ̀lé arákùnrin yìí wọ́n lọ bá pásítọ̀ náà nílé ẹ̀rí ó ní wọ́n ṣe fàǹfà lórí ẹ̀ yìí o pásítọ̀ ní kò jọ pé 100,000 ni arákùnrin ìfẹ́ fi sílẹ̀ ṣùgbọ́n ẹ̀mí mímọ́ mọ̀ pé ó lágbára ju 100,000 lọ òun ló fi ṣèṣì tẹ 1 million
pé kọ́bọ̀ òun ò ní dá padà. Arákùnrin sì ní dandan òun ó gba 900 padà. Èyí ni mọ́ fà títí tí àwọn agbófinró fi ní dandan kí pásítọ̀ kí wọ́n tẹ̀lé àwọn lọ sí ọ́fíìsì àwọn kí wọ́n lọ ṣàlàyé ntójú rí. Ohun tó wá ń ṣe ni ẹni pé wọ́n wá ń pe pásítọ̀ yìí ní pásítọ̀ èké. Ẹ gbọ́, ṣé ẹni tó ṣèèṣì tẹ 1 million sí àsùnwọ̀n pásítọ̀ pé òun fẹ́ fi lọ́ọ̀ṣì ilé ìjọsìn wọn tí ò ní ààbò ni, àbí pásítọ̀ tó yarí pé kọ́bọ̀ òun ò ní dá padà mọ́ pé àwọn ti ṣètò lórí owó tí àwọn pa ohun tí àwọn fẹ́ fi ṣe. Ọ̀rọ̀ ẹ lódì fàǹfà o tí wọ́n fi kí pásítọ̀ yìí mọ́lẹ̀ tí wọ́n sì ń gbé lọ sí àgọ́ ọlọ́pàá. Ẹ gbọ́, ẹ jẹ́ ká jọ foríkorí, ṣé kí pásítọ̀ ó dá owó yìí padà ni, àbí kí wọ́n ẹni tó fi owó lẹ̀ kóun náà ó gbà fọlọ́hún lórí 1 million tó sọ pé òun ṣèèṣì tẹ̀ ni? Táwa la fẹ́ dá lẹ́bi lórí ọ̀rọ̀ yìí báyìí, àbí kí ni èyí náà rò pé ó yẹ ká ṣe? Àbí ṣé tó àkáǹtì chọ́ọ̀chì ni wọ́n bá fowó sí, ṣé pásítọ̀ yóò dá owó padà lọ́wọ́ ara rẹ̀ ni? Ó bá jẹ́ pé àkáǹtì pásítọ̀ ló bá fowó sí, ṣé bí owó ilé ìjọsìn ni wọ́n pè é, ṣé yẹ kí wọ́n dá padà fún arákùnrin yìí ni, àbí kí arákùnrin yìí kó gbà fọlọ́run pé tó bọ́lọ́run ṣe kọ́ nìyẹn ni? Èyí ni ó di fàǹfà o tó fi di pé wọ́n ń gbéra wọn lọ sí àgọ́ ọlọ́pàá pé kí ọlọ́pàá ó bá wọn dá sí. Níwòye ti tèmi ó dàbí pé ọ̀rọ̀ yìí ó ṣẹ́ síra wọn, ṣùgbọ́n kọ́lọ́run kó ṣàánú fún wa ni o. Ẹ rí, pásítọ̀ ni wọ́n mú lọ yìí pẹ̀lú àwọn agbófinró tí wọ́n ní dandan kó sánìṣó ní àgọ́ ọlọ́pàá. Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu, ó sì buyọ̀ sí. Kí Ọlọ́run kó ṣàánú fún gbogbo wa. Tọ́, ṣé ó jẹ́ pé ibi tí ọ̀rọ̀ ó yàrí sí ni pé kíye tí ẹ bá fẹ́ ṣe síyàn ẹ yá máa wò dáadáa kẹ́ tó ṣe o, torí ọ̀rọ̀ owó fẹ́ di ọ̀lẹ̀lẹ̀ tó wọnú ẹ̀kọ́ kò jáde mọ́nú ni wọ́n wá ń ṣe fàǹfà lórí ẹ̀ tó fi di pé wọ́n fi agbófinró gbéra wọn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó tiẹ̀ fa ọ̀rọ̀ agbófinró lọ nígbà tí ẹni tó ṣe ètò owó ti sọ pé iye báyìí ló ń fẹ́ ṣe, tí wọ́n sì rí pé owó ìwọlé ní tòótọ́? Ǹjẹ́ ṣó yẹ kí wọ́n kàn ra fún lówó ẹ̀ kó má di fàǹfà rárá ni? Àbí ṣé fàǹfà yìí ṣe ni ó yanjú ọ̀rọ̀, àti pé ṣé pásítọ̀ ló jẹ̀bi ni, àbí ẹni tó fẹ́ fún ilé ìjọsìn lówó ló jẹ̀bi? Ọ̀rọ̀ ẹ ti di búrẹ́kẹ́ o tó jẹ́ pé ó sì fẹ́ dìjà gan láàrin ọ̀rẹ́ àti ọ̀rẹ́ pẹ̀lú wòlíì àti ilé ìjọsìn. Kọ́lọ́run kó ṣàánú fún wa ni o. Ẹ yá jẹ́ ká máa ṣe sùúrù lórí gbogbo ohun tá a bá fẹ́ ṣe, ká sì máa wò dáadáa ká tó ṣe ìgbésẹ̀ kí ìgbésẹ̀ tá a bá fẹ́ gbé. Kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Ẹ ṣeun. Pastor, good day. You came with policemen. We told you. Please, can we go inside your house? Please. What's the meaning of Please, all I'm this? not here What's to the make meaning of trouble. this? Why please come to my Pastor, we are police officers from state side. Please, can we go into your house? Torí tí mo ṣe ní kẹ́ wo gangan rè, mo fẹ́ kẹ́ rí mood tí ambience tí ó wà ráǹdì ìgbà tí wọ́n lọ ká pásítọ̀ mọ́lé. Wọ́n ti lọ ká pásítọ̀ mọ́lé báyìí. Ẹ jẹ́ àtẹ̀lé bó ṣe ń lọ. I brought them here because of the money I mistakenly transferred into your account. I'm supposed to transfer 100,000 and I mistakenly transferred 1 million naira. And since then, I've been asking you to refund me the 900,000. And you keep on telling me, go to God and collect some money. It's a spiritual matter, it's a spiritual that. Now I brought Couple Cruise. The online have decided and instructed me and even the Couple Cruise that we should take this matter legally. Now, it's not an embarrassment. I have informed the police. The police, and they are here to do their job. So I'm not here to fight. And that's where you got it from. Because you took spiritual matters to the hands of the police. Listen, the Bible says, touch not my anointed and do my prophet. I've not touched you. Nobody touched you. You came with armed men to touch me. Pastor, You're joking with God, though. Pastor, please, like I said earlier, we are police officers
And you have the right to remain silent. But Pastor, can I explain? You will explain. Please, can I explain myself? You will explain yourself. I have to explain myself. You will explain yourself. So that you hear but the let side me of warn you earlier that you don't have right to say anything or do anything for whatever you do or say here and now will be used against you in the court of law. Yes, but I have the right to explain what. Yes, you has can said. explain. You have said it, don't lie. Can I say my own now? Yes, you can. Well, give me some time. Tell us what transpired. Okay. But the peace You of call yourself peace of God be pastor. upon you, God. Now listen. This man, he came to my church. He came to my church and we were doing a donation. God touched him. I never touched him. I never forced him. I never compelled anybody seated in the church to give a dime. He stood up with the leading of the Holy Spirit. He came and he donated some money to God. But you know, God is a man that he is not a man, but he searches the heart of every man and knows the content of it. He gave God 100,000, but God knows he has more than 100,000 to give. You see how God moves? Now God came. Did he told you that it was God that asked him to send 100 instead of 10,000 that You don't need he to wished to send? Officer, this is a spiritual matter. It's a very highly spiritual matter. It's not spiritual, it's physical. He take his decision, and that is why we are here. We are going to put it in writing in our office that God touched him. You will explain exactly how God touched him. Go ahead, please. In the first place, I'm not his member. Okay. Somebody invited me. Okay. And because of the project that was going on in the church, I was led in the spirit to transfer, to give them 100,000. And I mistakenly transferred 1 million. He called it a mistake. He called it a mistake. Okay. It was 1 million transfer, not instead of 100,000. And I was telling him, Pastor, man of God, No, I'm just embarrassed. I'm He called it a mistake. But God did his thing in his own way. Pastor, on a serious note, Yes. he said, in quote, he wished to transfer 100,000. And what transfer was 1 million. And that's a mistake. And that was a mistake. The wish of man is not the wish of God. That's what you have to We are Pastor, Pastor, may you want the person wish of God? Officer, arrest him for fraudulent act. you have to be careful. I'm a spiritual man. I have powers. I have powers. Your powers has nothing to do with the police. So you have to touch me. You have to touch me. Please, officer, take him out. No. Listen. You have to tell this man. Officer, Is that the spiritual man? Whatever you see after that, go out. You're joking. We are moving. I'm not going anywhere. Pastor, go. The spirit of God is to move. If you are ready, I'm not going to move, but the spirit of God says you move. The spirit of God has not told you to move. You don't have to move by force. You are a fake pastor. You are resisting arrest. You don't know what you're doing. Yes. The spirit of God. See, you are resisting arrest from the power of the Constitution. Bible itself respect the government. Bible says you should respect government. You're not a good pastor. You are not a pastor. You are not a pastor. You are a fraud. You are a fraud. You are not a pastor. I told you I'm going to pick you up. I told you I'm going to pick you up. I told you. Put him inside the vehicle. Enter here. I told you I'm going to pick you up. Put him inside the vehicle. Forget about this thing. Forget about this thing. Enter the vehicle, please. What do you mean by Lord, into your spirit? Lord, into your spirit, I submit my hands. What do you mean by that? Àbí ara ẹ̀. Tààrẹ̀ tàkù ẹ̀ ni àwọn ló sọ yẹn. Àṣé kò ti fi hàn pé tàkù ara ẹ̀ ni. Ọlọ́run ló kó sínú Ọlọ́run sì dá change padà fún Ọlọ́run sọ sí. Bó ti sanwó fọ́lọ́run ò lè gba change owó Ọlọ́run òkè for God's sake. Ẹ jẹ́ ká fọgbọ́n yọnu tí ó wà nílẹ̀ yẹn 091-2370-8675 for international calls +23481-4249-1006. Ẹ káàárọ̀.